gbà wọlé mọ gómìnà wọn yìí gbà gbà wọlé yìí sì bẹẹni infinity ìmọ̀ ẹ̀fẹ́ gbàgbé ni gómìnà infinity ni tí n bá gbé ọwọ́ lé tí mo ṣe báyìí nígbà tí ètò ṣáájú kan yóò fẹ́ gbọ́wọ́ kọ́bá gbà fọ́nà àrùkọ́ lọ́pọ́lé ọ̀kan sí yùmí ní sìnkú ó ti pẹ́jù ọ̀kan lè bàbá ó ló ti pẹ́jù mi n bá gbàrà lé infinity yọ gbà fọ́nà pé àfa àlọ́gbàrà lé mi àmọ́ ara rẹ̀ kò ní yàtọ̀ lẹ́yìn kó tó wọn tó nù وابي ناس اتعينوا رب زدني علما يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم أمي تذكري جيراني في ذي ظلمي مدد تنا مواجر بمكيلة محبة ريو من تلك كاسمة فأومد البارك في ظلمي من علل مسيرتنا وطيبة مشرئة لا أشور كبر لا شبي محمد لما فسر يو في أكنا وتكمد الحجاجنا ومحمد قدرت أن أمل أدمو أمهابنا شوكان إلى أعزى النبي محمد أكسبت للرأمان مالي مفصل إلا حوى حب النبي محمد شمس أدوها تاج الهدى بار الندى لا خير إلا في اتباع محمد لا إله إلا الله محمد رسول الله لا إله إلا الله محمد رسول أويا لا إله إلا الله محمد رسول الله لا إله Anything but a
ni omo je o la nje yo la nje se ro o je ni ka eh ani ti ba ninu muhammad eni so ku da re ni o eh la ila wa ila ila muhammad rasulullah ila ila muhammad rasulullah ila ila ha ila la muhammad rasul eh la ila Ali Mustafa na Sayyidile Ujudi Salu alayhi Anabi kaina ya Rasulallah Akore de mu omo mi o ma mi na o Ey obo mu omo o Kimba seti sallallahu alaihi wasallam Mokoko kiba ba mi ajusman sanu she mu basira gba gbogbo ilorin patapata o baba mi dada se Mokiba ba mi o gbogbo loye patapata ni moki o moki ajusen mu mi duna murshiduna lo wa ajusen no wa ni Abdurrahimi o baba ke ma se konju ku lola maulana shala jibrahim Usulu Jamil Masikina Biblia Taka Kaumalam Yukasim Brobia Wajobi Faya Fi Filma Ari Filam Turam Faka Di Kosural Akitabi Andar Kizawi Abi Fadi Lila Inasi Anabi O Ashi Waju Gogwayenio Bi Fadi Lila Inasi Jalla jalalu wa ubi rasulullahi to anabiya to abiya sokile la mini wa ati rabu wa masaka ni gidu bi si saibi tala abu tayaka tu anala kana walam yazal wa anaka mabubu ladai mukarabu wa anaka adi lili kalaiki murshidu wa anaka adi lili ilai muababu wa anaka lili hakiwani nuru wa ramatu wa ini malaswani wa imini musnibu o ya la ila ala la ila ala ala la ila ala o ala la ila ila la la ila ala la ila ala ala la ila ala o ala la ila ila la alu bala alki malufu safiyu la ibara La ila, ala la ila, ala ala la ila, ala wa ala la ila, la ila wa ila la Muhammadu maulana, la ila wa ila la Muhammadu maulana. Ane Usmanu iyo ni yonda kekwe funwa maulana, Usaini Abdurrahimi kekwe funwa. Maulana gbogbo loye patapata kejaye fe maulana la ilaha illallah muhammadu maulana la ilaha illallah muhammadu maulana abi muslimu baraki iten siluni maulana baba somori somori o bi muslimu baraki iten siluni maulana Kosodani maulana La ilaha illallah Muhammadu maulana Ajiri fuyudo ilimi wala arzaki Maulana Ali sumurati wa asiban alaki maulana La ilaha illallah Muhammadu maulana Ani mumiduna murishi idina lelai Ashe ogebera Ima habidala ala ala Mumiduna murisiduna lillahi Ashe ogebera ima habidala Adawa uya dayi wawa ibi muhammadan Abala kasima lea
adi le makade ta wa ada mu'miduna murisi duna lillahi ase o ibrahim abudallahi usmanu baba oniyoda usmanu baba iyoda usmanu baba sanu shewa usmanu mo fasiru agba gbogbo ilorin lapapo usmanu baba pe fun wa usmanu baba bomola usmanu aje nuruddin yi imadala oni sola kakaki anabi mi laro mo oniyoda usmanu ani jeje anabi laro mo oniyoda usmanu baba mokiya fatunde usmanu baba pelu halifa wa usmanu baba usmanu baba a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim wa bihi nasta'inu rabbi zidni ilma wa idh yamkuru bika alladhina kafaru liyusbituka ayakitunuka ayukhrijuka wa yamkuruna wa yamkuru Allahu wallahu khairul makirin ashamsu wal badr iwana olomaka lodun ayati kudirati wal baru wal baharu faidu min hata ya atayru shabau wal wasu majadau wal mawju kabarau wal wutu najau wal namulu ta'ata suhuri summi qaddasau wal nalu ya'atifu hamuda fi khalayau wal nasu ya'sudau jaharau fayasturu wala abudu yansa wala bilaysa yansa wala abudu yansa wala bilaysa yansa ya rabbana tasalami atila ayata zimami ufimanu nadul faso mufasiru lil kirami sanu shaykhu sirta nura tudi ukullal anami mufasiru sirta badira tukhrijuna min salami sanu shaykhu la murabi ya rubu kullal ami hatta yakuna karima muti arabi salami sanu shaykhun anta taudu tunkiduna min siyami mufasiru anta muzinu lilkaliki indal uwami sanu shaykhun anta baru فلين من لا في الرقام مفسر أنت شمس رفيعة في المقام شعزتنا بالعلوم قويتنا للأمام سولت كل الصعوبة بالكلمة والإفهام أسر لنا يا إلهي آيات عودنا رامي ثم صلاة الدوام للمستوفى بالسلام والتابعين الأعزاء والصالحين الكرام والتابعين الأعزاء والصالحين الكرام sanu shaykhu tidibale kikumepa iyadawa mufasiru tidibale alam
ضيافه بابا إنا أعطينا بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك ونهار إن شانئك هو الأبتر آمين آمين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم آمين اللهم صل على سيدنا محمد آمين وعلى آله وصحابه وسلم آمين الحمد لله رب العالمين آمين الرحمن الرحيم مالك يوم الدين آمين أدعو الله لله ejadugbele do Olorun alhamdulillah ejadugbele do Olorun lekan si alhamdulillah ejele keta won yato alhamdulillah rabbil alamin en to ba ma nabi ri ko yo ba nabi le meta sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam amin amin mo ki baba e mo ma gba nilu ibadan bi baba na ibi nilu ibadan baba mubashiru nilu ibadan Baba wa jini kinu ni lubana. Baba wa jane si agba ni lubana. Arawa si agba ni lubana. To ekwe ikali arawa si. Otuma si pawa imama agba mbembi. Mki mpupo. Ani ya tolongo ni baje. Amin. Baba wa. Oni wa si agba ye. Oloko baba wa si agba ye. Adama Allah uhayata. Baba wa agba wo. Adama Allah uhayata. Abeko. Beni. Baba wa ta obodo kwi waluko. Beni. Oloko baba wa si agba ye. Awa fi kunke baba wa agbowo Adama Allah wa hayata bo se ri gangan nu ni ma para si bu amin ni a tolongun se ni da amin o gba dokan le pe la dojule ata dawole yi ya wa yori si bi alhamdulillah tolongun si be amin wala amina amin mo wa ki awon egbe ma papa julo lati di governor wa ni badan bi papa julo ni bodija ni ayin Masha'Allah. Wọ́n sagbátẹ̀ ètò yìí púpọ̀. Ọkùnrin yìí ọ̀tẹ̀ jẹ́ gbádùn lọ lẹ́mẹ̀ wá. Ìsàndà mú mi lẹ́mẹ̀ wá ni. Gbígbàdúrà tó nára tán ọlọ́mọsàbí ṣe yí lọ́sọ̀ọ́. Àríyá tọlọ́wọ̀n ní ìbàjẹ́ wa. Ẹ bá ń sáré fún torí ọlọ́run. Ẹ bá ń sáré fún wa. Gbogbo yín bódìjà ní ọlọ́run ní lálàsẹ yín o. Ọ̀rọ̀ yín ó sì ní dàrú wájú ọlọ́run afá. Mo kí àwọn bàbá olóyè lọ́jà ń bí. Gbogbo àwọn àgbàlagbà lọ́jà níhìn. Àwọn wòlíì wa. Sagodiran oke yi púpọ̀ oke àwọn pastor wa tó wà nbẹ nínú ọjà bódìjà inú àní oke àwọn pastors tó wà nbẹ ọlọ́run ọba àdúgbò fún yín lẹ́yìn náà àwọn ìyá lọ́jà nínú ọjà bódìjà bí oke yi púpọ̀ ọlọ́run ọ̀ní tú àṣírí yín o ẹni máa padà sí ibú ẹ bá ń sábẹ́ àwọn ìyá lọ́jà dáadáa yìí àwọn ìyá lọ́jà lánàlá kíhun àwọn kí àwọn ìyá lọ́jà kéékèèké táwọn náà bẹ́ẹ̀ jòkó yìí akéwọ̀n dáadáa àwọn tí ìrìnàjò máa yàn èèyàn dáadáa borí ọ̀ràn án wọn kì í ọlọ́run gbàdúrà jù báyìí lọ. Lẹ́yìn náà mo wá kí àwọn ìyá dáadáa tí wọ́n jẹ́ alága àjókòó lóbìnrin níbí báyìí mo sì kí àwọn bàbá alága náà ń bẹ̀ ọlọ́run bá gbàdúrà gbogbo yín gbogbo àwọn elétò tó fi rí tọ́da tó báyìí gbogbo yẹ yín àríyàn tọ́lọ́wọ̀n ní ìbàjẹ́ alájà owó olódùn kìí mú kí yín o alájà wọn kì fáyà ẹ̀rọ tẹ̀tẹ̀ ìrìnàjúmọ́ àná tẹ̀tẹ̀lẹ̀ asá kì yín àtọ́gbà àwọn yòókù rẹ̀ ọlọ́run bá gbàdúrà yín o ọlọ́run àfa lọ́dọ̀ ọlọ́run la haúlẹ̀ wọlé àkúwọ́tà gbogbo yín tiwa níbọ̀díjà bí gbogbo yín la kí o àríyàn tọ́lọ́wọ̀n ní ìbàjẹ́ àfa wa sàmárì àfa wa sàmárì. Oh, afa dáadáa mo bèrè àlébọ̀ ni wọ́n bẹ wọ́n lọ sí ìyàwó ńlọrin ọlọ́run bá sí dáadáa fún yín mọ́jà àríyàn tọ́lọ́run ọba jẹ́ gbogbo àlẹ́ mọ́ pọ́n ìlọrí ilé lára ọmọ ìpè ìlọrin ilẹ̀ yìí náà àríyàn tọ́lọ́run ọba jẹ́ o la haula wala quwwata illa billahi al-ali al-azim. Gbogbo àwọn jamaa ní baba muhammad ní ọjà ní masalasi wa logunmọla ogun yín náà la kí ọlọ́run bá gbàdúrà yín sí o ààrẹ mùsùlùmí gbogbo tí jẹ́ bódìjà nílùú ìbàdàn bí baba wa alhaji wa abdul hakim endurance ẹdí ààrẹ mùsùlùmí gbogbo tí jẹ́ bódìjà káfàtà lónìí ní ìbàdàn north lẹ́nì níbi tó jẹ́ kẹgbàrà lẹ́ ti gbà á ilé baba wa kílágbá ọlọ́run ní bá masasi náà jẹ́ ẹ̀yin baba kílápá ọlọ́run ní jọba jẹ́ alekun kí ọlọ́run bá ṣe fún wa alifa tóní ọlọ́run jẹ́ mẹ́rin ogun ẹ bá sàmí fún torí ọlọ́run alhaji abdul hakim ààrẹ mùsùlùmí ìbàdàn north
afọrọ yin le ọlọrun lọwọ yi tẹ ṣe yi mọsiri send off gbẹ ndagbere fayé ni jẹmi yóò kun dáadáa ma lala se n ti n jẹ yin lara yin ọlọmọ mokun mẹ amiin la hawla wala quwwata illa billahi al-aliyyi al-azim assalamu alaikum wa rahmatulahi wa barakatuh wa alaikum assalam wa rahmatulahi wa barakatuh awọn afa tọkọ al-Qur'an awọn naa lọrọ kan katara se an baba tọkọ ni ilimi ti wọn sọ wa diẹ lọ pe wa kọ wa sọrọ awọn afa tayo akunna agbẹko ayi wọn ni kọlọn wọn gbagbe lori ikadara wọn jẹ agbajugo na ọmọ ekpe a ma n tọ ọkọ lẹyìn lori wọn fi ọsàn ni ọlẹkùn alabẹkọ sọrọ wàhálà ti ajọ yọrí lori wọn baba alajẹ agba atantun bi han rahimahumullah baba alagege atantun bi han rahimahumullah baba agbalagbaji atantun bi han rahimahumullah afa agbatajile adabi afa agbatajile mọmini afa agbatajile arifin afa agbatajile mọntakina rahimahumullah gbogbo awon lari olorun lari olorun lari olorun baba awon mọnigun ni ayi baba kilapa gbogbo awon tile yina to be won ju olorun rahimahumullah baba olore gbogbo yi won be baba sheu najimuddin rahimahumullah badani kari gbogbo awon ti bada ti badani ti be waju olorun baba ki ogun agba amen e ba sabi fun tori olorun amen aye to dojuru kora afa wa buri dona mbembe sarani olorun ba ke amen aye to dojuru ejo aye ko ise to aye qurane lo pa se teda o teda o gba o di ta ba tele ka to le se mi olorun le se won ni gbini gbini ka gbi ase ju ana muhammadu olorun ju ka gbi sun ke ke lo olorun ba fun mi legberun akan aja aja ba fun mi legberun akan apale afa mi ni won si won se awon afa wa o ni raburu ale afa wa o ni iya wa na ti won go ka mo ma ni ra olorun ba fun mi legberun akan aja aja ba fun mi legberun akan apale afa mi lẹ́wùrẹ́ jáwọlé ṣe bẹ̀rẹ̀ kò ní. lágùdà jáwọlé kò lè dùnyà mọ́mọ́ ní àjàwọlé wà lápá mi. ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹ̀yẹ. ẹ̀yẹ ò lẹ́sàn-án tí ọ̀sán ìyá rẹ̀ kò dàgbà kò mú lọ sóhun lẹ́sàn-án ẹ̀yẹ. ọlọ́run tó ní wíwí kò fún wa wí. sáà tí a tó ní mímọ́ kò fún wa mọ́ lọ́la. ọlọ́run tó ní wíwí kò fún wa wí. sáàtì àtọ́ ní mímọ́ kò fún wa mọ́ lọ́la wọn bàbá tí a lọ mọ́ wọn. ẹni bá sọ wípé tí kéwù ti jẹ́. ọjọ́ kò ọ̀pọ̀ ònú lára bàbá abilára màmá tó bí ẹ̀sà yé. olóhùn kówó jọ nítorí ọmọ ọlọ́lá. ìjọ nítorí ọmọ ọlọ́rọ̀ kọ́rọ̀ jọ nítorí ọmọ tàlíkà sálẹ̀mí tí ó ní kankan. èmi náà gbìyànjú ọmọ lè dọ̀rọ̀. kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú. àní ẹ kàwé níwọ̀n ẹ sọ níjà àgbọ̀ bẹ́ẹ̀ ti kàwé àmọ́ kò ṣiṣẹ́. kéwù la ní ẹ̀kẹ́ ilẹ̀ mú wa bú. àní ẹ kàwé níwọ̀n lọ́ba níjà ẹgbẹ̀rún àlá kọ̀wé kò ló bá ta wá. ẹni bá lo owó tí fi tọrẹ a ó bẹ bẹ kó owó ọrùn sí má pọ̀ sí. ahun tí ó bá lè ná bó bá lè tán tán. owó lọ́wọ́ ahun kárùn-ún ná ọmọ ní ọ̀tọ́jú ya pẹ̀lú bàbá bó bá lè fẹ́ mú kọ́ orí ra kú yí. bàbá yìí ṣe rere nílé ayé. adamu ṣe rere nílé ayé. abu adi ṣe rere nílé ayé. abu nínú ṣe rere nílé ayé. agbáyé ṣe rere nílé ayé. ayé ṣe rere nílé ayé. ọlọ́rẹ̀ ṣe rere nílé ayé. bàbá sọ̀rọ̀ ṣe rere nílé ayé. mẹ́mọ́sà ṣe rere nílé ayé. àkìlá bá ṣe rere nílé ayé. alibi ṣe rere nílé ayé. samari ṣe rere nílé ayé. mẹ́mọ́sà ṣe rere nílé ayé. bàbá sọ̀rọ̀ ṣe rere nílé ayé. alọ ti lọ tán abọ ti wọ gbogbo alọ sí alára àwọn ọmọ. ọlọ́run ló ṣe wọ́n ní gbẹdẹgbẹdẹ. ká
agbiri soju ada omodo ara na roju ka jesu gbe ke lo o ti to se mi to ti re koja awa o ti to ri e ka bodo ko di dule iwa lu wa da fe di dule iwa kini wa la odidi kan awon afa ni won ni otun ke otun ge otun yo nu olohun anu olohun afirije olohun faya bale olohun eyan afa e fokan bale ke sunu dunu ibi olohun o duro je yin o ni baje olohun fi ku ba won afa amen be ba ki to ba da ti lo si ni baje waju olohun amen bismillahir rahmanir rahim kul huwallahu ahad allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad amen ami olohun ko se agbelegbele ami ma ja su wo olohun ami isele wa si folohun akole wa si wa ni ni role yi isele wa si folohun baba bi ejo ya dini iya le joye oja iya le joye oja isi oja na ni o se isi oja ni o si iya le joye ilu ise ilu na ni o se iya le joye ilu ise ilu ni o si amama fun yan loye adini yo si se baba fun yan loye esin awa si se folohun ko sibi ti na nbe e mura se kale masha baba wa re ibadan ibadan not ibadan bi ibadan not are muslimi masha allah e wa si se folohun e wa si se folohun ni o inu se ta wa se folohun ni islam tori pe awon sahaba loju aye anabi muhammad sallallahu alaihi wasallam fora lawo oye awon mewa kan lawa ni beni naam awon fo ni certificate aljana latayi awon mewa eyin mewa e ni wahala lali kiyama e sagbasa ti yin ti kaluku wa ni ntolon tori e nto wo ma la koda ntelo mi ro po n se folohun oto ntolon para fi han pe nto sere ti mo gba le ti mo fi gbo leyan oto ni allah allah aboloye abandan are muslimi woni now ibadan not woni now e wa sise bolohun e wa sise bolohun ni o ko si tetere o wa qala ali radiyallahu anhu ami masha allah sayyidina ali karamallahu wajhahu wa radiyallahu anhu qala kilowi mama ali so bayi gbogbo yin te ba ti gboye si abai baba abdulhakim e ma wo be odomini ni e ma wo mama ali kun kanakhlati ayyakum allah kun kanakhlati kanakhlati akramakum al karim kai okuri olopa yi olopa dudu ha olopa dudu olohun ojo da fun amen yo dun amen ba ti so kale wa si ma ba soro lo gbogbo ete yoko ma se lo polo ni iwa na ma lo jina beyan ba ba won soro mu ole ti mole a ba pari wa si oso le bi o ma si prison e lo ti ma toilet a ba so bu ti o se yen be e ti mo be e fa kini rin wale akramakum al karim baba loye baba ni na kun kanna khalati imam ali ni soro imam ali o ni lo da bi oyin e da gege bi oyin baba loye ente ju yesin kun kanna khalati oye yi e lo da bi oyin e lo da bi oyin afai baba iza akala iza akalati akramakum allah afai baba akalati tayyiba akramakum al karim bi to yin ti rinu ni pe won ba je nkan nto da nto mo ni oje ah ah oh governor odidi governor o ya duro me o duro bi to wa won na o gboro je nkan to wa ba won be mo o si gboro so kale duro ba won iza akalati akalati tayyiba boyin o ba je nto boyin o ba je nkan nto mo ni oje be ba ti yo yesin koda bi oyin ni koda bi oyin e gboro je do ti mo e ma je je ku je mo o toroko atoyi ati lawa ni te we te fi do le pade ani muhammad nek fun ilaye hun e jo tu ri o ma ti yin ko pe ilade muslimi be ni be ma wa gboro se ti oda e ti gbo koko kun kanakhalati e lo da ge bi oyin e da bi oyin
ìdá akàlátí akàlátí tọ̀ yí ba ni. bóyá ọba jẹ nǹkan ntọ́ máa ní ọ jẹ. wọ in wọdọ àti wọdọ àti tọ̀ yí ba ni. bí ọba wa ya nǹkan náà ntọ́ da ni ọ yà kalẹ̀. bí ọba tún wa ya nǹkan kalẹ̀ ntọ́ da ni ọ yà kalẹ̀. ntọ́ da ni ọ yà kalẹ̀. ala. o yẹ ti n si yatọ. o ti yatọ. fún baba lọ́jà. bẹẹni. kọdọ o yatọ fún baba lajẹ. fúnṣẹ́ àmọ̀ nù gárẹ́jì. ọ yatọ fúnṣẹ́ àmọ̀ nù gárẹ́jì. kọjọra fáwọn ààrẹ man ọyàtọ. ah baba ẹ fẹ ẹ ayé amú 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 wa wá fún wọn níyìn fún wọn fún wọn lẹ́múlòkù wọn kì í wọn wò sáfún wọn lẹ́múlòkù sọlọ sábẹ̀lẹ̀ ọlọ́ wọn ti mọ̀ ọ́ ọbẹ̀ ẹ̀wẹ̀ ni ó fún yín ẹ̀wù dáadáa wọn ti rí ẹ̀sìn kan iye tó mú wálẹ̀ torí di ọtí ẹ̀ náà. tọ ẹsan ní gbogbo nǹkan ó wá fi sí i lọ́wọ́ nu. akiramu kọ́mọlẹ kẹrí. ẹ yàtọ̀ báwọn alága kanṣu. ẹ yàtọ̀ kọ́ wọ́n máa ń gun pẹ̀lú àpọ́nlé ni àmì ìpè ni wọ́n bá sọ̀kalẹ̀. èyí tó bá gun pẹ̀lú àdúrà èpè ni wọ́n bá sọ̀kalẹ̀. subhanallah. bí tiwọn ti rí bá a ti kọ́ fún wọn nù. àfáà yìí baba. toró léde tá a wà ní nàìjíríà nísì. àfáà yìí. baba. nàìjíríà elépè la mẹ́mẹ́. nàìjíríà ìgbẹ̀yìn elépè ńlá wa yìí. nàìjíríà elépè la mẹ́mẹ́. ńlá wa yìí. baba wa rẹ. wọ́n dáhùn. kó ń kà nà halati. àbá yìí ìdá akàlátí akàlátí tọ̀ yí ba ni. bóyí bá bẹ jẹ nǹkan ntọ́ máa ní ọ jẹ. ntọ́ da baba alẹ́ wọ sálẹ̀. wàmẹ̀rẹ̀ alábíkò ọlọ́run jáde yìí pé baba ẹ̀ nílá aláṣẹ pẹ̀lú ògùn ọlọ́run ní yọ ọmọ dùn. baba ìmọ̀mù onílẹ̀lá adigun ẹlẹ́dọ̀ ọlọ́run ọlọ́run bá san ilẹ̀ sẹ̀dá dáa ẹ kí ló wí ọkùnrin yìí wíkẹ́ níkà wíkẹ́ níkà. بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم right. وبه نستعين رب زدني علما وإن ودعتي ودعتي طيبا يا باتو يان تو جاني يا با يان ككالي تو من يو يكالي تو داني أباي وإن وقعتي على عود يا بابا لغي كان بابا بالري دي كان كورا بي سيغيري أباي لام تاكو سيريو كوني باغينا جي كوني باغينا جي بابا لوي إيجي تي بالي تا بي بي ني آري مسلمي كي سيغي إيجي ني كو إيجي اون جي نيو إيجي اون جي لي بالي كي ولي كيني سينا بين تفسي لي جي لي فادي بي مامو لي بادي بي نابي واسي تفسيري لي ما سيني أبي كيني àtọ ọmọ ìyálà yàkẹ́ òun bẹ́ẹ̀ lọ fún alárẹ̀ mùsùlùmí. wọ́n fún alárẹ̀ mùsùlùmí. subhanallah. o ṣe wá jẹ́ yìí. o ṣe wá jẹ́ yìí. wow. igi onígi lẹ balẹ̀. igi onígi ni. àwọn òòlì ọlọ́run ní ma jẹ oyè tẹ jẹun. àwọn ẹni ọlọ́run tara. bí oyin bá wa balẹ̀ igi onígi kan tí yẹ segin rẹ lámùtòkì sírí kò ní bagi náà jẹ. kò ní bagi náà jẹ. igi tẹ wa balẹ̀ yẹ ma bàjẹ́ o. bàbá olóyè ẹ má bagi ongi jẹ o. ẹsísẹ́ fọlọ́hún. ẹsísẹ́ fọlọ́hún tara. wà lẹ́yìnì. all right. ìdá ẹgìṣẹ́. bẹ́ẹ̀ni. wà nàárí ìdá tajàlá. wà mẹ́ kọ́lẹ́kọ́ dàkọ́rọ́. wà lọ́nfà. wà lẹ́yìnì ìṣá ẹgìṣẹ́. wà lẹ́yìnì ìdá ẹgìṣẹ́. ọ̀rọ̀ ìmọ̀ màlí mọ̀ bá wọlé. wà nàárí ìdá tajàlá. ọba mi ni mo mú lẹ́yìnì ooru. ooru gajọ. ìdá ẹgìṣẹ́. nígbà tó bá di bimubimu tí oruge bá ń dẹrù bara rẹ. nígbà tí baálé lẹ́tọ̀ọ́sí kí ọ̀dà tí ọ̀lẹ́ jáde lọ baba. kàkẹ́ nẹ́bí ebi tẹ̀lé yìí. nígbà tí oruge bá ń dẹrù bara rẹ. bọ́ọ̀lù dẹrù bara rẹ tẹ́yìn lọ́dẹ tẹ́yìn lọ́dẹ mẹ́fura. wọ́n ní hàrí ìdájọ́jọ́ lẹ́. ọba mi ni mo tún mú ọ̀sán nígbà tó náà bá tẹ̀ yẹ́yẹ́yẹ́ ọlọ́run dídá akọ àtàbò tọkùnrin bá dúró tí òjò bẹ dídá obìnrin tó bẹ bá dúró tí òjò kùnrin kàkẹ́ nẹ́bí bàbá àrùnsọ́lá wọn bá yín ọ̀dà ẹja tún bẹ kalẹ̀ ọmọ ìkàlà kan dàkàrà wọlé ọ̀dà kàkẹ́ nẹ́bí bàbá mágínẹ́ẹ̀tì tí ń bẹ lára ọkùnrin àti obìnrin tí ó jọra wọn. bẹẹni. wà á máa kọ lẹkọọ dàkàrà wọlé ọfẹ. mi n bá gbẹ wọlé mọ gómìnà wọn yìí n ìfiniti oyo ìmọ̀ ìfẹ́ gbàgbé ni gọ́mìnà ìfiniti ni tí n bá gbé ọwọ́ lé tí mo ṣe báyìí. nígbà tí ètò ìṣẹ́jú kan yóò gbé gbọ́wọ́. tọ́ba gbà fọ́nà àrùkọ́ àlùlọ́pọ́nlé. iná ọ̀kan sí ìlú mi-ín níṣẹ́ ọtí pẹ́ ju ọ̀kan ni. kàkà nẹ́bí bàbá ọlọ́ ti pẹ́ ju. mi n bá gbára lé ìfiniti yọ gbà fọ́nà pé àfa àlọ́gbára lé mi. àfa àlọ́gbára lé mi. yọmọ awọ gbọgbọ ti eye rẹ lẹ. yọmọ awọ gbọgbọ ti eye lẹ. àwọn ẹ kó mi náà bá gbé rí le tó tún gbára lé. yọmọ akpẹ súnmọ yìí sí súnmọ yìí sí sídi súnmọ yìí sí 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 sún
wàlúùfà. Magnet ti ń bẹ lára ọkùnrin afa yìí ti ń bẹ lára obìnrin tó kí méjèèjì báyìí pàdé àwa méjì ò sì lójú tó ara wa mọ́. Magnet ni ọlọ́ni mi búra. Iná ṣàyẹ̀kọ́ lọ́ṣàtà. Ààrẹ Mùsùlùmí Ìbàdàn North ọlọ́ni Edna nínú ìtàn kiri wọ Nesba. Iná ṣàyẹ̀kọ́ lọ́ṣàtà. Ẹ wo tawkid kalimatu tawkid ni ye o. Inna ẹfẹ ẹkọ. Inna either you like or not. Inna sayakun lasata. Iṣẹ́ yóò lè jọra yín lẹ́yìn. Iṣẹ́ yóò lè jọra wọn. Inna sayakun lasata. Iṣẹ́ rẹ ló ti ọ níbi tó dínú ni. Iṣẹ́ rẹ ni. Iṣẹ́ lomin ni ó ti débi tó ti mọ wọn lépè. Iṣẹ́ lomin ó ti dọ́gbẹ́ wọn. Iṣẹ́ lomin ó ti dálí kìámọ̀. Kí ló lè fún àwọn akilapa tó wà torí ẹ̀ pé làwọn ìfọ́ ní ààrẹ Mùsùlùmí ni wọ́n kéwú nílé akilapa. Kí ló ní tó lè gbé fún wọn bẹ́ẹ̀. Àmọ́ iṣẹ́ rẹ ó ti ọ débẹ̀. Ó ti ọ débẹ̀. Iná ṣàyẹ̀kùn lọ́ṣẹ̀ tá. Iṣẹ́ táyé mú ọmọ inú ọjà yìí táṣí ìyẹn túṣe aláwọ̀ ni pé aláàánú ni ọ. Wọ́n láláàánú ni ọ, ọmọ sànú àwọn èèyàn. Bẹ́ẹ̀ yẹn bá sunkún dọ́dọ̀ rẹ, yọ rẹ rìn jáde. Bàbá Ìmáàmù. Bí wọ́n ti wínú. Wọ́n ní aláàánú lọkùnrin. Ni wọ́n pè é. Ẹ̀ntọ́ appreciate ntọ́ bá ṣe fún ọ̀nsánú ẹ̀. Ọ̀nsánú ẹ̀. Ẹni tí ọmọ tán pè ní appreciation ọ̀nsánú ẹ̀. Ọ̀sánú ọkùnrin ọ̀sánú obìnrin ọ̀sánú ọmọdé ọ̀sánú àgbà. Àbáyí bọ́rọ̀ ọ̀sánú ọmọ bú. Èèyàn mẹ́ta tí èèyàn gbọ́dọ̀ mọ́ ṣàánú ọ̀sánú bàbá. Ọmọ tí ń kírun dáadáa ọ̀sánú ẹ̀. Èyí tí ọmọ rún kí. Kàkẹ́ Nẹ́bì ọmọ tí ń fa gbó ọ̀sánú ẹ̀. Ọmọ tí ń mutí ọ̀sánú ẹ̀. Ọmọ tí ń jalè ọ̀sánú ẹ̀. Ọ̀dẹ́ nìkan mọ̀. Iná ṣàyẹ̀kùn lọ́ṣẹ̀ tá. Ibi tá à ń gbé ọdẹ nù. Ibi à ń gbé ọdẹ nù àwọn tí ń fẹ̀yìn pa ìlú wọnú ọjà yìí ọ̀sánú wọn. Aba yi. Baba. Ọlọ́run ní sẹ́ yóò ní jọra yín. Kò lè jọra wọn náà. Ẹnìkan mọ sàánú yẹn ẹnìkan sọ ma bínú èèyàn. Bẹ́ẹ̀ni. Fọ́ọ̀mọ́ mọ́. Ìbọ̀. Àkẹ́rẹ́ àmọ́ kúmọ́lì kẹ́rí. Ẹnìkan mọ tajà àlùbáríkà àwọn kan mọ tajà èpè. Àsàmárì. Iná ṣàyẹ̀kùn lọ́ṣẹ̀ tá. Àwọn kan mọ dọjà ru àwọn kan mọ tó ọjà. Àwọn kan mọ sàdúrà kọjọ lálùbáríkà. Àwọn kan sì mọ wẹ wọn mọ wẹnjọ ọ̀dà sínú ọjà láti gba àlùbáríkà láti gba àsì gẹ̀ nìkan kò lárẹ̀. Iná ṣàyẹ̀kùn lọ́ṣẹ̀ tá. Ẹyin kò kọra yín jọ pé àdúrà ni ẹja ṣe gbogbo tó ṣe àìta ọjà àìrójútu ẹ ẹja ṣàdúrà. Ẹ gbọ́ àwọn kanu ọkọ sì mọ iye mú ẹṣàdúrà tẹ́ ṣe. Ibi tí wàá wẹ ṣe ní àìláàrin òru pẹ̀lú odó. Wọ́n bu mẹ́gàdì lọ́wọ́ lóru kọjá ń gbódò wọjà. Iná ṣàyẹ̀kùn lọ́ṣẹ̀ tá. Iṣẹ́ yìí ò lè jọra yín tí káàdìkọ́ mọ̀ sí lẹ́yọ̀ tọ̀tún. Ọ̀tọ̀ ọ̀tọ̀ ni títà wàá mọ̀ ṣe là ń ṣe yìí o. Àti hẹ̀ àti hùn tá a mọ̀ ṣe làwọn ṣe. Òun làwọn ń ṣe yìí o. Èyí tí ọ mọ̀ ṣe láy ebi tí dada yìí pè yín dé. Àwọn kan lówó ju ọlọ láàrin gani yìí síbẹ̀síbẹ̀ wọn ò yẹn wọn láàrẹ. Bẹ́ẹ̀ni. Sayid na Umaru aleyhi salatu wa sala ọ̀rọ̀dì ọlọ́wọ́ alehu. Amiin. Ngba ta fún sàtúkì ta jẹ́ náà nínú àmẹ́ wà. Tọ́gba tiẹ̀ lọ́wọ́ báyìí. Tọ́gba tiẹ̀. Nínú àmẹ́ wà. Tọ́gba sàtúkì ta jẹ́ náà lọ́dọ̀ lójú ayé Anabi Muhammad. Umaru bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Sọ́ọ̀rù jọ̀rù kòrò jọ̀rù àbọ̀ tẹ̀ jẹ́rì rẹ̀ ẹ̀rọ bá ti fẹ́ rojọ́ lè ti mọ̀ ní tọ́lẹ̀ ti mẹ́wò àrẹ́sẹ̀ àbáyí Umaru wa ń dunnú pé iṣẹ́ ọwọ́ òun tó ń ṣe òun ni kéńgbà tá ànábì bẹ̀rẹ̀ àjìmọ̀mọ̀sẹ̀ dáwà abẹ́lẹ̀ kọ̀rọ̀kọ̀rọ̀ ànábì ti ń ṣe. Òun Umaru ló ń fa ànábì jáde bọ́yá màmá ṣe dáwà bàbá kí n wá kí n kó àgbà kò bá. iṣẹ́ tẹ̀yẹ̀ ń jẹ́ pẹ̀lú. ọlọ́ọ̀dì náà nàbì sọ fún ntọ́sẹ̀ kọ́hún. ntọ́sẹ̀ kọ́hún. ètí mo torí ègbè níbi oníkọ́hún. káyì. ṣé gbogbo nǹkan máa nítorí. bẹ́ẹ̀ni. ntọ́sẹ̀ ìwà Umaru tó fi gba sàtúkẹ́ tàlìjẹ́nà kèése yìí. kèése yìí rárá. ọjà gbọ́n ẹ̀sìn ọlọ́ọ̀ni kèése yìí. ọgbẹ́ sì ọlọ́run ní sọ fún pé ńgbà tí ń bọ̀ wá dọ̀rẹ́ láàárọ̀ yìí. láàárọ̀ yìí tó kó lé. Umaru lọ́dà ní Mahama. sallallahu alayhi wa sallam. ìwọ̀n lọ ọwọ́ rí ọmọ amúsùn kan lójú ọ̀nà ọmọ ológbò òtútù tí wàá mọ̀ ní bàbá lójú òtútù tí wàá mú ọmọ ológbò yìí ni wọ́n ń gbẹ̀ sìgàsìgà. Umaru wa gbé ọwọ́ dáná lẹ́gbẹ̀ẹ́ kan
sẹ́gẹ́ yìí báyìí baba ni wọ́n fi mọ́sù ìyẹnẹ ìfi yẹnẹ báyìí ara rẹ̀ fi wá wà òkè dáadáa ọ farabalẹ̀ fún ọjà ara rẹ̀ ọ wà òkè ọwọ́ ju ìlú rẹ̀ pé sálí lọ́dà ni yẹs ara rẹ̀ ti wà òkè ọwọ́ náà ó sì dùbà yìí olùwàlọ́wọ́ alhamdulilayi o dúpẹ́ o tọ́ tọ́ pa mọ́sù yìí mọ́ ọlọ́run lẹ́nu pọ̀ gba mọ́sù ni ọtọ́jú ẹ̀ ọ̀ráyè fún obìsì fún ọwáyè fún bóòtì ráyè tó ọtọ́jú mọ́sù ni ọ̀sánú ẹ̀ o fi gbádùn èyí tó ṣe lọ nínú tí mo fi wọ́sàn jíkẹ́ tó fi pọ̀ nínú àwọn tọ́gbà sàn jíkẹ́ tà jẹ́nà àwọn mẹ́wàá allah kìí ṣe kó gbé ìsìlámù jáde bó gbé jáde bó gbé ìsìlámù tìfẹ́ ọlọ́wọ́ jáde. koríko tuntun ni ìsìlámù bó bomi sí yóòhù bó bomi sí yóòhù kọ́ wá bomi sí kọ́ gba aládá ni. bàbá rẹ̀ balẹ̀ anú tẹ̀ ń ṣe ló gbé eré bi tẹ̀ lé yìí. anú tẹ̀ ń ṣe ló gbé eré yìí. àtàyè ní kara bẹ́ẹ̀ ni àti sùúrù yìí ẹ̀ńtọ́gbọ́n tẹ̀ yín báṣubàṣu ẹ̀ bínú ẹni ọgbọ́n tẹ̀ yín báṣubàṣu ẹ̀ bínú ẹni ọmọ rọ sọ ẹ láwọn ọmọ tẹ̀lé dàlúrú ẹ̀jẹ̀ wọn dàlúrú ẹ láwọn ọmọ tẹ̀lé bọ́jàjẹ́ ẹ̀jẹ̀ wọn bọ́jàjẹ́ ẹ̀yìn lẹ́yìn òbí máa bú ọpẹ́ lójú òkó wọn àwọn ọmọ rẹ sí ibi tí bàbá bá kẹ́tí fọmọ jà káàkiri. tóun dá wàhálà lẹ kí wọn á fẹjọ ọmọ rẹ sóní mọ mọ pé wẹ agbamara tẹ n gba gbogbo ẹ mara tẹ n gba mara ẹ tún wa nawọ ẹ tọrẹ ẹ tọrẹ bẹẹ ti n se wàhálẹ nìkan o ma bẹẹ ti ni ma ẹ wa n sanu yẹn n tẹ wa n nẹkọjá n tẹ n rí ọkọjá n tẹ n rí ara ẹsẹ tọlọ bẹ san yín nù. ẹ sanu o ẹ wa bẹrẹ sí gba alata ẹ bẹẹ ti ba dadi nanu ni. ami ẹ sami dada kelewi ọmọ yi kelewi. anasu bi nasi madame wafa obihem to wali usiru wali yusiru saatun wa aukotu. olóyè o ń tilọ̀ ń bọ̀ ara lẹ̀ o ti o ti o láwọn nìkan ni o ti sọ lẹ̀ abe seriki musulumi n bodija nka seriki musulumi anasu bi nasi ẹ jọra yín gbogbo pẹ̀lú wa madame wafa obihem lajokolẹ. Wàlẹ̀ ń sírù wàlẹ̀ yóò sírù sàátùn wà á kóòtù. Anásù bí nọ́ọ̀sì. Anásù bí nọ́ọ̀sì. Mádàmẹ̀ wà fa obìnrin. Wàlẹ̀ ń sírù wàlẹ̀ yóò sírù sàátùn wà á kóòtù. Afa yi. Asin ìlà nọ́ọ̀sì ni ọba ń wílò. Asin ìlà nọ́ọ̀sì. Tẹ́sítà abídíkù ló bá wọn mọ́. Fatọ́lá mẹ́sítà abẹ́. Ìsànà ìsànù. Nínú tó sòro kójọ láyé ìyẹ́lì. Èyí sòro kójọ. Bàbá olóyè. Wọ́n dáhùn. N tọ́ ka ìjọ fún yín lónìí tó kọ́ ìjọ fún yín ìwà yìí. Tí kálukú wá sọ̀rọ̀ àwọn dẹrú yín. Àhásínú ìlà nọ́ọ̀sì. Kálukú pa sọ́ọ̀bùtì. Wọ́n sì fi kàfìkà látàrọ̀ nítorí ti yín. Àhásínú ìlà nọ́ọ̀sì. Kálukú pasẹ̀ wọ́n ti. Wọ́n sì fi kàfìkà torí lónìí ìwà yìí. Àhásínú ìlà nọ́ọ̀sì. Ẹ ṣe dára sáwọn èèyàn. Tẹ́sítà abídíkù ló bá wọn mọ́. Olójẹ rí ọkàn wọn kó lẹ́rú o. Ntọ́jà ẹ̀rọ kàn wọn kó lẹ́rú. Tẹ́sítà abídíkù ló bá wọn mọ́. Kílówí. Tẹ́sítà abídíkù ló bá wọn mọ́. Mo ti wí. Fatọ́ la mẹ́sítà abẹ́dàlẹ̀ ìsànà ìsànù. Ó ti pẹ́ táwọn èyí ti máa ń ṣerú sí dáadáa. Ó ti pẹ́. Gbogbo ẹni máa gbọ́ wọn lẹ́nìkan ẹ sá fún. Ẹ sá fún un ẹ má jọ fẹ́ kókó ìfàjẹ. Kìnìjẹ́ pọ̀ lẹ́nìkan bó o ní wa. Kìnìjẹ́ pọ̀ lẹ́nìkan. Èèyàn ò ní wà ọwọ́ lóun ò lẹ́nìkan. Ò ní wà ní. Ìwà ló ní lọ́sọ́jú wà rẹ̀. Ọkùnrin láàrin ìjà wa bú ẹkún. Ìwọ̀n sunkún kí ló ṣe ọtúndé atulẹ̀. Ìníyà. Atulẹ̀ kí ló ṣẹlẹ̀. Ìní bàbá. Atulẹ̀ kí ló ṣe ẹ gan. Bọ̀dá mi tó dúró ọ̀dájú mi. Ọ̀dájú mi ọlọ́pàá mú mi mọ̀ dáran. Àti mi kàfáyà oníkó náà mi lè mọ̀. Iná lòun náà fi àdọ́mọ fún òròpin. Àfáà yìí. Bàbá. Mo lẹ́nìkan ọ̀ lẹ́nìkan bó ní wa. Bọ́ọ̀ lẹ́nìkan bó ní wa. Níwa. Èèyàn níwà ẹ lójú ọlọ́pàá. Lọ níwà ni. Àhásínú ìlà nọ́ọ̀sì. Má bá délu tá a mọ ní ìwàlá ní. Ìwàlá lọ ní. Ìwà ni. Ìwà ni. Ìwà ni. Ẹni ìwà rẹ bá ti bàjẹ́ dáadáa rẹ ti bàjẹ́. Dáadáa rẹ bàjẹ́. Okọ rẹ bàjẹ́. Ayé rẹ bàjẹ́. Ayé rẹ sọ́kọ̀. Fatọ́ la mẹ́sítà abẹ́dàlẹ̀ ìsànà ìsànù. Má bọ̀. Má ń já dàbí límàlì. Ẹni ọba lè náwó fáwọn èèyàn. Má la nẹ́ẹ̀sù kọ́ ti bàtà. Àwọn èèyàn máa rán sọ́dọ̀ ẹ̀ báyìí, wọ́n máa darí sọ́dọ̀ ẹ̀. Ìdẹ́yìn ìwà lìmánù. Àwọn èèyàn máa darí sọ́dọ̀ ẹ̀. Àwọn èèyàn máa darí sọ́dọ̀ ẹ̀ ni. Ọ̀sẹ̀ ni ó gbọ̀. Ọ̀hún. Má ń já dàbí límàlì. Má ń já dàbí límàlì. Ẹ̀nà bá lè fowó tọrẹ. Má lẹ̀ nẹ́ẹ̀sù kọ́ ti bàtẹ́. Àwọn èèyàn máa rán sọ́dọ̀ ẹ̀ ni. Ilé ìwà lìmánù. Ẹ bá. Lílì ìsánù fatánù. Owó làgbákó èèyàn láyé lónìí bàbá. Owó làgbákó èèyàn. Owó ni.
walai owo la gba ko awon eyan loni elomi ti ni to yo te kan na ma ni awon lo ni olahun eyan se ni yi eyan se ni o le ni yi awon aye lahun ni ye tele afi ni beni nte ma o merin ti sobu ah kora awon ma die ti o ma die ti sobu loni o merin nikan o merin nikan ko o me fan ti o me fan gan ti afa to ba Ahasin, sedada, ida kana imukano wa makidara to. Afai, ida kana imukano wa makidara to. Afai, baba mbela yuko na elo kusirada funya. Sedada, wa makidara to si lagbare. To si lagbare. Fala yeduma, alali insani imukano. Afai, baba, boti rolonu loni. Ose si koma ni bela. Ọlọrun ko ma sibe ma lo ya ayaka capacity to ni loni o si se ko mo ni be o le bo lowo re ayaka awon yo kio ayaka ah bo ba si re lo se yen to yawo awon yo kio ayaka ota ri o kio ayaka ore ri o kio ayaka en ti biru kio en afai baba en ti biru ri o kio ayaka en ti fera ri o kio ayaka baba man lam takun tarju ta ayata You are going on a couple of kills. You kill. Now let Dara Imu. Say, Basa Kopole Pepe, Lahu. Now let Dara Imu. Ya Pepatara. Now let Dara Imu. Tebeque, Ya Pepa. What about to talk in the car? Kill a ball. When I call Pogina, as a rabbit of him. Kai. It's on that number today. Follow you for him. I want you on him. Ayaka. Avai. Melamuta Kuntari Tota. Ibarasi lawon senator to je muslimi beni won maru ese won maru ese era won nare bu to je muslimi won maru ese won maru ese aba won ale afayi baba bawo ba fun yan moto to fun yan maka fa won ale ni o lo so lori bu to tele mi oriri ah awon a make up tele mi oriri awon abadi tele mi oriri awon gele tele mi oriri water mi lo tele mi oriri la ilaha won ko ti o si le ko Eba, mele muta kuntari juta iyata Beni, naula dara imu Te base kwakwale pepe ya pepa Naula dara imu Te base kwakwale kwa wotone Ma ayaka insanu Naku kila wenyo bakila rade Emyo wama gen Kila wenyo bakila re Ma ayaka insanu Kimo bakila rade Naula dara imu Eba, ma ayaka insanu Alaji baba wa are muslimi baba down ibadan north ati serke muslimi kana jauza kai baba serki baba serki muslimi kana ji ko bayaji babu hausa ajabe baba jauza bayaji baba ni babu rara sumba kai serke muslimi ke baba kai jauza inato zeji Eh? Inade ji. Haba. Mutun yana da kudi zai ji Hausa. Inade samo shi. La ilaha illallah. Ah? Ayaka. Eba. Man lam takun tarju ta hiyata. Eh lahun ni o. Daula darahimu. Anu tan se lo pe ni bi tani lo ni o. Daula darahimu. Eh wa ju ira se wi la wa la se wa se folo ni o. Daula darahimu. Eh wa gugu to wa yi la to ba wa le sora ni to ba fal barka ya elejina sira yi. Elejina sira yi. A gboro gbo pa le muslimi. Ati ka gbese ke musulumi afayi baba ni ara gbo fa won eyan agbodo be awon mu gbo e gba gboko lenu e so won le yan so won eyan agbodo kan mo bi ati gbe ko se ri so won lo lowo e la na fun won follow si e da won loko owo so gbo le iwo wa ni ma mu gbo ma wa sise ni ati a gbo gbese ke musulumi ati are musulumi ni ara da fa won bo lomo e ma lo sa won ma lo sa won ah e ma de die e ba yi jenu a ga ma so se lu e ma so ni bu be ni ori ri ti mebi oselu o ton fe bi ori bulopo nbe ori ri oselu o ton kan eri bulopo nbe eri bulopo nbe baba eri re be ni won bayi ni won we olorun wa gbe te gba bi oselu o gbe gbon albarka o gba gbe o ye ni ko to oselu wa ti ori la ilaha illallah shirki muslimi olorun la majo si amanu mi te lobby ti won fun eyin lo wa tosi eyin lo wa tosi ah wa o de se ni o oluwa oluwa se o kabesi There's a new Qala Imam Suyuti Rahimahullah Ta'ala Rahmatan Wasi'a Amin Allah ko ke ko mu alal baraka e Amin Imam Suyuti Oni Khamsu khisalin fil atfali Ayyakum Allah Naam Khamsu khisalin Ayyakum Allah fil atfali Naam akramakum Allah
لو كانت في الكبار ما ربه لكان اولياء الله امام سيوتي امام سيوتي الله بابا كسي امين الله وان كمارو ان كمارو awon ke kini ma se eyin baba oloye se nko ode ni won se ru e nkan marun won so yuti wa ni lauka nati fil kibari ma rabbihim lakanu awliya allah baba ko agbalagba na ba le ma se ru be so lohun so lohun ni gbogbo agbalagba yi lo ba di wali olohun gbogbo agbalagba aye ko ba ti se nikan ti o jiya nu awon agbalagba na subhanallah kini nkan marun ohun khamsu khisalin kamaru e kamaru ama keke ni ma se fil atifali eh ama keke ni omode ni ma se law ka neti fil kibari po ke ngba ta dagba ta tun se an continue lo ni gbogbo ala ti se ri bo ba se pe an ba won continue won e lo ni marabih allah tan se pelu olohun afai lakanu awliya allahu akbar gbogbo agbalagbaye ni baba ma di wali olohun aluko ba kan ma di wali se ni al ula ala kokwe ni ta ma keke ma se abai baba la yahtamuna birrizqi la yahtamuna birrizqi akramakum alkarim ko sin to komode pelu be 1 million kilokan ewa billion kilokan ma keke kilokan ma keke e sabu na marun ke rasuti oh oh la ilaha illallah subhanallah kada bia kai oh oh abai baba kilo komo keke kilo komo keke pelu million kada kada 1000 kan e ma fun na ma tun tun yo ma fun ko wa ni na yo ma bi awon ore re afai baba to e pe ngba dagba na o ni won ni won ba ma jo wa luju ta ma appreciate e be abade wa ni o ba ti de ni olohun allah oh kilo wa de ta like wo ba asaniya elekeji wala yasukuna fi khaliqihi isa maridu allah pelu yi allah agba baba wala yasukuna min khaliqihi ida maridu bo ba ri awon mo kekeke bo ba re won agba baba ko ni pariwo ko lo ni se allah akbar ore mi mami igbadun ore mi aya nta mi igbadun erin dun mi koni paye nse koni paye nse un kila kila ma tin jaye subhanallah baba baba to ke bi awon na ba ti bara to ba ku de ka to a ba ku olo ni ba mi ni a ba ma bonus ru ta ku si wow wow afa to ga baba assalam o bayi ke gba ta dagba tan gbogbo nsoro ta ko si a ba ti di le ni kele ni ta ma ju le be baba de ni olohun baba de ni olohun odi meji odi meji asali sa eleketa wa yakuluna tu'ama mujtami'in allahu akbar ama ke ke fe daje ko dun mo won we fe daje ko dun mo won abi wo jenje mo allahu akbar allah alal wasal wa marhaban bikum baba mo ma kilapa ti won fi an baba ijo yi loni ti won fa an baba yi lawa ni loni awon ni won bo ahlan wa sahlan ahlan bihudhurikum alal wasa ke kan bodo se wa si lo ja foto okay ahlan alal wasal wa sahlan wa marhaba bikum Allahu akbar ma sha Allah Allah o dugwe fun yin amin koni jase mo kelu gulo lo e ku na wo loni ayakum Allah afa wa Allah o dugwe fun yin Allah nabi e ku na wo loni ma sha Allah ma sha Allah okay hayyaka alright man lam takun taridu tahiyyata dawla ad-darahim okay ma hayyaka insanu dawla ad-darahim ma hayyaka insanu allahu akbar ayyaka man lam takun taridu tahiyyata alright dawla ad-darahim ma hayyaka insanu dawla ad-darahim ma hayyaka insanu ah wo lo da mi ni bo su mi ni won gboro mi duro na ay mama kilapa baba wa imam orikun oro le baba wa ati sadua yin ke to de baba repeat e loju yin gba ta fe gbo adu alowo yin ni ko ni di ka repeat e mo aniyan mo jise yoku lo nda so nda toro fun yin le yin esin be esin be ba ti wi lenu kolon o gba ko lo fun yin amin baba mama kilapa baba nda yin lohun nda wi lenu kolon o gba ko lo fun yin amin amin baba lesin ta ba gba nbe atara pa sadua fun yin e to ba ku nu wa si yin kolon o lo pelu awa amin eh ma mo wa rara tori owo ko o e ma mo wa o abi ma mo wa e daku e ma mo wa o be bayi mo wa pariwa sinu e daku
ẹni iza akalati. bóyá ọba jẹ nkan. akalati tọ yiba. ntọ da tọ mọ ni ọjẹ. wọnyi wọn dọ ati. bí ọba tó yà. wọn dọ ati tọ yiba. ntọ mọnà ni ọya. aba yi. baba. wọnyi wọn kà ati àlà ọdẹ. bọ́bá balẹ̀gì kájí ẹsẹ̀ kì í tiẹ̀. lamtok seri u. òní bagi ọ̀hún jẹ́. igi tẹ baara yín lónìí àtàrẹ àti sẹ́ríkẹ́ mùsùlùmí igi yín kọ́ o. igi yín kọ́ o ẹ má bagi ọ̀hún kì í jẹ́ o. njẹ aba gbọ pé ilẹ̀ ń gbàgbé filasi ní ọtí kase yín ẹbàjẹ ẹbàjẹ onígijẹ ẹbàjẹ nìyẹn báyìí ni kéde ẹsẹ kì í ṣe bẹẹ tẹlẹ lọjẹ tọsí tẹ tọsí ọdẹ akáwí náà tó yẹ lọtí ṣe bàbá bàbá kìlákò níyàn yìí níyàn yìí yìí bẹẹni ẹbàjẹ ìranù bẹẹ wọn níyàn yìí bẹẹni ọdẹ akáwí torí ẹni tí ń ṣe ẹ sì bọ ọrọ fún yàn kai ẹ má dáwọ ọtíjọ fún yàn ẹ má náà lọrọ wèrè náà. bẹẹni ẹ má mọ nsàkà nìmi ẹ má gẹ tìmí ẹ lọ kínní owó ẹni ẹ lọ mú ẹ má se bẹẹ. ẹ má se bẹẹ ẹ má sì ra gbọdọ ẹyàn mẹ máa mú. bẹẹni ẹ má ra gbọ fáwọn ọmọ o. ẹ má sì ra da. ẹ má sì ra da ẹgbẹ ẹ má sáwọn wọn sẹmí. a sì pé ẹ má sọsẹ lu. ẹ má se eri ibu bẹ. eri ibu bẹ ni ẹ má se orí ni mẹmí ọsẹ ni òótọ nǹkan. kò tó nǹkan eri ibu bẹ lọpọ ju a pé ẹ má sọsẹ lu. bàbá yìí. bàbá. tóbi máa ta ká o mú. a ti bá wọn sọ̀rọ̀ tọ́pọ̀. a ti bá wọn sọ̀rọ̀ gan. wà mẹ́mẹ́ tẹ́tí fẹ́dọ̀ ìlú hàn. wà á ṣàkà ó mú. wà òfin náà sì amúwàtú. máa ń já dàbí ní máàlì ni mo rọ lónìí. máa ń já dàbí ní máàlì. ẹni tí máa ń tọrẹ pẹ̀lú owó. máa lànà sùkọ́ ti bàtà. n ti ru ọmọ ríyàn lẹ́rìí yìí o. ilé ìwàlì máàlù. àwọn èèyàn darí sọdọ ẹ pé ọtọ sí báyìí ọtọ sí báyìí. lílì ìsáni fatanu. owó la gbá pé yẹn láyé lónìí. owó ni n ma sàdúrà kan mẹ́rin kala náà n jẹ ta. bẹ́ẹ̀ni ọwọ́ adájọ́ bá mi lé lánàá. ngbà tí o ye. olóhùn oró ń sùn. ọwọ́ ṣe béèrè lórí àdúrà òun. ah bàbá mo ní náà ní ìrọ̀rùn sùn. ti lè fi mọ́. kí ni òkú ọlọ́run. adúrà tẹsẹ̀ fún mi yàwó amú owó yọ sọ fún òkè lè dọrẹ lágbájá. ala gbowó ni bá wà di ọdọ rẹ ọlọrun ní sèwọ lọrẹ rẹ. yàwó ajẹ kí òun wò lọta. ami adu anya oye. adu ala. ọwọ sàmì ọwọ nínú ọgbọn gbadun. àwọn àwọn àṣà amú owó lọta amúdá àwọn ọmọ lọta. ìjẹ́ kí ni túmẹ̀ bàbá. kókò tọ́ba mú owó lọ rẹ kó bá ti dọ́wọ́ ẹ̀ kò ní na. kò ní na yóò tilẹ̀kùn mọ́ ni anigbó bá na yọ tán. àìsàn náà wúni ẹni wakala lima. owó gangan fún rẹ sọrọ. sa akutulu salasa nafari salasa tu na nafari mina nas. ọlọ́wọ́ pa ìran bẹ́ẹ̀ tanú àwọn èèyàn owó lọ sọ bẹ́ẹ̀. mọ́tò labani wọ́wọ́ àjádàbí. ẹni ọba wọ òun owó tó sì rí òun. sa akutulu. òun pa. wọ́n mọ́tò labani wọ́wọ́ lamu yẹjiri ni. ẹni ọba wọ òun owó tí ò rí òun. sa akutulu. òun pa. bàbá yìí. bàbá. wọ́n mọ́ lamu yẹ tìlúbù ní kọ́ra wọ́ lamu yẹjiri. ẹni tí ò wọ òun tí ò sì rí òun. sẹ́kọ̀ wá mi. bẹ́ẹ̀ba kò sí mi. owó pa náà ni kí náà wà á pa gbogbo wa owó. wáwo dọ́gbọ́n. àwọn lọ́balọ́ba kí náà pa wọ́n. owó. àwọn gómìnà. owó. kí náà pa wọ́n. owó náà pa wọ́n. àwọn sẹ́nitọ̀ kí náà pa wọ́n. owó. babalọ́jà kí náà pa yín. owó. ìyálọ́jà kí náà pa yín. owó. àwọn ọlọ́pàá kí náà pa wọ́n. owó. sọ́jà kí náà pa yín. owó. ìyá àfa kí náà pa yín. owó. ìmáàmù kí náà pa yín. owó. bẹ́ẹ̀ wá sí kí náà pa. owó. ọ̀gá bíríkìlà kí náà pa yín. owó. wẹ́dà kí náà pa yín. owó. èyí bọ́ọ̀sì kí náà pa yín. owó. èyí àgbàlagbà kí náà pa yín. owó. òun náà pa gbogbo wa. èyí bá kẹta kí náà pa yín. owó. kameraman kí náà pa yín. owó. ọ̀bọ onírinṣẹ́ kí náà pa. owó. àwọn obìnrin kí náà pa yín. owó. ẹ̀yà ọkùnrin kí náà pa yín. owó náà pa everybody. ahasin idakana. owó náà pa gbogbo wa náà. ìmùkánú wọn mẹ́kì dara tó. bẹ́ẹ̀ni. fàlẹ́ yẹ dùmà. ala le nsani imukanu. asiri la. ahasin idakana. ìmùkánú wọn mẹ́kì dara tó. aba yi. aba. nígbà tẹ bá ń bẹ ntàmú tẹ ní tẹsí lágbára tí nà nígbà tẹ ẹ náà. wọ́n mẹ kí dara tún. ẹsì lágbára rẹ ẹ náà. ẹtú kò lọ rẹ fàlẹ́ ìjẹ́dú mà. torí pé kì í máa rọrùn fún yín lọ. alẹ́ lè ń sáàni imú kánú. bẹ́ẹ̀ kí ọmọ lọ. kò lè máa lọ bẹ́ẹ̀. ajáka. àwọn yóò kí ọ. àwọn yóò máa kí ẹ. ajáka. ẹni ọfẹ yóò kí ọ. ajáka. ẹni ọyẹ tìrẹ yóò kí ọ. ajáka. ẹni ọfẹ kọ pẹ́ láyé yóò kí ọ. ajáka. ẹni tí wọ́n kú rẹ tí o ti rí yóò kí ọ. ajáka. mọ́lẹ́mú tẹ kó ń tẹ̀rí tó dá ìjà ta o. ẹni tó ọ̀nà kẹ́kọ̀ọ́ tẹ̀lé kí ọ láyé yóò kí ọ. lẹ́wọ̀lẹ́ dara imu. tí ẹ bá yẹ kọ́kọ́ lọ pé owó. lẹ́wọ̀lẹ́ dara imu. ẹ ẹ láwọn ẹyàwó ni ẹ ń sẹtọ lọ́wọ́ ni. lẹ́wọ̀lẹ́ dara imu. a tí ẹ bá kọ́kọ́ kẹ́kẹ́ sí dáadáa. máa ajáka ń sánu. kí
ni wọ́n yàn lóye lára yín. Kí ni wọ́n yàn lóye lára yín. Ẹ dà ní. Àwọn tó nímọ̀ jù yín lọ wọ àwọn orí. Bẹ́ẹ̀ni. Ṣé kéwu lẹ́ẹ̀ màdé sí ni àbí kí ni. Rárá. Ẹyin lówó tí bí ẹtí lágbára ma ìwà alárẹ̀ kúránì òní rúpa. Ẹ má wọrí. Ẹ wá jẹ́ kúránì ọdún ọtí. Ọlọ́run ma kẹ́ ẹ̀rọ lọ. Ẹni ìmọ̀ lẹ́wọ̀lẹ̀ dẹ̀rẹ́ ìmọ̀. àwọn kẹ́sì ń kọ̀ntró mílíọ̀n bílíọ̀sì lẹ̀ ìfọ́lẹ̀ ṣètò òṣòfò ìmọ̀mù lẹ́tọ̀. ẹ bá wọn sí àmọ́ àti lẹ́wọ̀lẹ̀ dẹ̀rẹ́ ìmọ̀. ẹsẹ̀ bẹ̀rẹ̀ orí rẹ̀ ni ẹ máa sori rẹ̀ ló ti yín rí. ami. lẹ́wọ̀lẹ̀ dẹ̀rẹ́ ìmọ̀. ẹ bá ń sami fún wa dáadáa. ami. ayaka insanu. kàkẹ́ anabi. baba. ìrọ̀lọ́mọdún kí ẹ lọ jà bódìjà ní fún fẹrẹ alibarika wọn ni o sì lè rigba. àwa nìkan la ni. bí ẹ bá sà wá ta ni lé. alibarika 10,000 nínú síbí mu kọlà àbí yọ. kò sí rinu. ọwọ́n ni. wọ́n ti bọ́dà. ọ̀ya. ẹ bá ń gbé àpò rẹ̀ wálé yìí mọ́tò. ẹ jẹ́ wọn sanwó náà jẹ́ wọn sanwó náà. àwọn olóye wọ alibarika yìí ìlú ìlú ni. ẹ kọ́kọ́ wí iná. tí ọba kí 15 nígbà lọ yìí. lágbára ọlọ inú mọ́tò méjì tẹ ní ẹgbẹ́ kan lẹ̀ àwọn ọ̀gbá mọ́tò ẹ sábà akówó. 50,000 lọ́dọ̀ ààrẹ mùsùlùmí ìbàdàn north. yes. ọ̀yá bàbá ẹ túra ẹ wo bí akosalẹ̀. owó ni ọ̀pọ̀ everybody. yes. owó ló máa pa gbọ́ wa samari owó ni ọ̀pá. owó ni ìmọ̀dọ́lá owó ni ọ̀pá o. kí ni bàbá wí. Kọgba kọgba. Àní kọ́wọ́ yẹn ó pé 50 ní sẹ́yìn. Arọ́wàsí kọgba. Kọgba. Wọ́n yẹn ná búrẹ́dì. Wọ́n yẹn nájà ń tọ́ bright. Ayayayaya wọ́n yẹn ná búrẹ́dì. Ẹ kó fún bàbá. Ẹ sàmára wọn sí kọgba. Kọgba ajé kọgba sọ̀rọ̀ owó ni. Bẹ́ẹ̀ni sà. Àní ọgbà. Bàbá. Ẹsẹ̀ ní sákàtúwì 50,000 ẹ kó yín fún wọn náà. Ẹ kó fún wọn náà. Ká sẹ́ni 50 lódìdí. Ẹ sẹ́ni 50 lódìdí ká máa sí wo màdámàdá. Yes. Kọ́mọ́dínkù àbá. Ami. Bàbá yìí ti náwó látàárọ̀. Bàbá yìí ti náwó gan. A máa ń tẹ ọjà ìdààmú ẹni pé o ò pè wá. O ò pè wá bẹ́ẹ̀ ni. Ọwá dunun sísun bàbá yìí. Bẹ́ẹ̀ni. Tiẹ̀ n'o sì ní bàjẹ́. Mi. Kí ni owó alibarika da. Ẹja gbà lọ́wọ́ tiẹ̀ náà kọ́mọ́ akọ. Ọsàn ààrẹ ló pè wá kọ́ra wọn jẹun mo fẹ́ jẹun lóṣogbo wọn jẹ jẹun. bẹ́ẹ̀ni. bàbá rẹ ti retí yìí ẹ dákẹ́ máa bọ̀ mọ́ra mọ́ wa yàrá yọkọ̀ lẹ́yìn eré tí mo sáwọ́ da. bábí ọba tí ẹ san wà só ẹjọ́ da méjì. wọ́n tani. tọ kọ́sán wà só ni. ẹ fa mi lẹ mọ wa de bàbá olóyè dà wọn ni wọn ti sọ wọn lọdọ àkìlẹ àgbà mùtọ ẹ sábà bú jẹ sọọbù mi àmọ jẹun lọnà. inú òbúkà láti jẹun. inú òbúkà láti jẹun. odidi mu onarebu. kede. boye. oni. ọpẹyẹmi. ọpẹ arole currency. boye da bọsi iwa. bọta. tọkalẹ wa. o dana. boye. kò ní buru fún ọgbọ yìí. ami. mabọ wa. agbagbere arole currency. arole currency da. mabọ salẹ iti bọ. bọta. alaji. arole currency mabọ. Gboye da. Ọlọ́run jẹ́ mi bàbá Ogun. Ami. Kẹ́lẹ́ gboye wí kí ló wí. Tò ìlú ló ní o fún wa. Ìlú ní dàgbàdà. Ajé kọgbà. Gboye òní fèmí lálẹ́ fọ̀ ọ̀másẹ́ jẹ́ni. Ajé kọgbà. Gboye da kò iṣẹ́ kisẹ́ lọ́jẹ́ni tán ọ̀nà jàre. Ọ iṣẹ́ tí ọ̀dà lọ́wọ́ ajẹ́. Iṣẹ́ tí ọ̀dà. Nra ni mi. Ọ̀rọ̀ márùn-ún ní táwọn ọmọ kéèké máa ṣe níjọ́ òun. Bẹ́ẹ̀ni, máa ṣe. Ẹ fẹ́ gbọ́. Ọpẹ ti dé lẹ́yìn yín. Gboye. Ìjọba yín lọ́wọ́ ta. Bẹ́ẹ̀ni. Ẹ ṣe lójútu ẹ. Ami. Ẹ ń ṣe ọ̀dà káàdùkù ti gbọ́ báyìí. Àwọn kan tó lójútu ẹ. Ìjọba ìjọba sí Nàìjíríà jẹ́ ọ̀dà àbí tí ó ṣe yọ̀ọ̀bà Nàìjíríà jẹ́ ọ̀dà yọ̀ọ̀kọ̀ pèpè fẹ́fẹ́fẹ́ kan lọ́wọ́ sàlẹ̀. Ní Jóòní yìí wọ́n lẹ tán náà tó géètì. Bẹ́ẹ̀ni. Gboye ọlọ́run ọgbà ìtọ́ rẹ fún ọ. Ami. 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 Ní kò pẹ́ kó jìnnà. Ní kò pẹ́ kó pẹ́. Ami. Ọba sọ̀rọ̀ mi ni yóò ti sálọ. Yọ sálọ ni. Ọ sálọ. Ọ sálọ. Ìtọ́ rẹ ọlọ́run ọgbà fún ọ. Ọlọ́run ọgbà ìtọ́ rẹ fún ọ. Ami. Àwọn ọkọ̀ ṣì dà. Oni. Ọpẹ. Onda. Oni ló dúró ti yín. Allahu akbar. Kẹ̀bí rọ. Ọya owó.
kini owo ni o na ti rowo so lo lo o ni to ti lo make out today eyan jaro le policy ko ma lo lo ah akun ko wa oye ko ma lo jade ope yemi ati sope sope dana sope nu owo jera sope atope yemi sope se ope fun lo 1000 ero e gba lo o to e gba lo re gba lo re awon ta bi ni won pada baba won mo bi ni baba yin gan mo bi ni be ona olohun jo olohun jo amen e lo joko le olohun fa sit down amen olohun fa albaraka si amen amen na alaja basira amadu belo o dari alaja basira dari alaja basira jade si lero ko jade si lero atawon yoku re e bo si lero o e jade lero ayabasia eyida e bo si lero bo si lero o kede fi pele pele ko wa awon loye illa billah ye wa guna o ti da yo ma da fun olobuju fun je le so da alquran lohun ba sumo mi ni o ko lo fa baraka so yi baba yi oya ilo fun wa ilo lade money so wa nbi o wa to si kogba le yawo si wa eh le yawo wa mi o kogba se lade money ajabasia kogba baba npi e kogba ni lo yawo mi o yawo lade money baba npi e eh kogba ni aje kogba ya won ta ni 15 o mi ti jowa aje awon ajego ti gba lo leyin mo ko wo te raja njo monday ko wa biwa o ba doja won taja fun e be ni really one da na really one da endurance ready one lai endurance ilolo fun wa dami lohun lade money ti nbo wa o o dari o ya mu akari yawo o ti yawo meun olorun fa baraka si ah yo ku re ngo o no bo sin lero lo le won sin ibrahim da la de money today o ah do na first born da na e do ran si ko wa gbogbo e de ko wa success indomie success ma mu ba won wa won ti royin re koja n to mu wa yi wa si wa saka saka won lowo won ni saka won owo re ibrahim dana ibrahim bo si lero ibrahim ni lero kire si o to si wa e ba ko wo ba lo se si wa e ba ko wo ke mu wa ka to ra ka so yi baba yi ko lo pe le mi gun ko da ami won sa pa ma ki what do me go an to ajale please o ti lo mo die yo ma da fun lo ni o ya bismillah bi ke jade ile lu fun wa o wa na PS wa o pe POS wa ka kon ti ma nbe ka da pada o ni se POS nbe o wa o wa o wa ni ni a jo ru yin ni lo pa soro ni odo mi lo ko ni sa di di ATM mo ma yin furo saka ni pe wa nu ko ni badi o be ni saka o oko re ni saka iwo na bi le babo loye saka re a pe pe lodo lo yo mo da fo saka amen e mo mo ke ya re ni baba re ni bismillah wa bi oduda bi odun abe abe bo si bi abe bi odun abe won ti yawo ta won ti da pada o ta yale kan okay abe de o tabe ni ana baba ni amo gbadun omo won to ba lo wa mu 1000 wa so won omo to fe ro won gbadun e to ni o ye baba yawo re ah wa wa abe abe ya foto e won le ya foto gbe eh onje abuja yato si gbadun ya oh yeah, bismillah, bismillah, bismillah. Ma e meja nda mo e. Abuja ru ti wa 20,000. What are you? 20,000. Oh, Fedra. Eh, wa, wa. Se 20 lo fwa. Se transfer ko le to ba un. Ko ni di. Fola card number, fola card number. Mo e ti e mu wa POS nbe ni. 10 lo fwa. Olorun fa baraka si na wa da. Transfer. Wa le transfer, le transfer. Sare se kia. Ara lati, ara lati ko do ni si. Baba ara lati ma jo lo. O so mu. Bi oba do oni ku oni bi oba e do gbon ma fu ko jo ku oni yo oni ku oni a ni fi ole lo be oba raja surprise ta ba lo aji to ba se transfer oni do pa ti ro jo jo du re ngo ko lo aya jo kan fun yin na
te ko awon akila pada won la awon na won la yajo ohun tabati ada orisi meta orisi meta are fa won ota re taye won ti ta lala igbebo sori ta meta o ti daju aye ota ti ta bisu yo lebe wa ni suta bagbado ba so ma wa lo ti ta bobe bata lenu wa lo lata nile alata ni won ti tata iya alata ni si tata o ti daju aye ota ti ta eni ba ni oku wa lohun o pa are tori wo gangan ese to iku kuli jalali wa li kirami eni roku ro e la to kedele igbe ekun aso ni le won faalu ni ma yuridu to ba wo oluwa lo lohun o se baba oluwa mi abeda ninu fasi wo oluwa mi abeda nunje kuli jalali wa li kirami eni roku ro igbe oro aso ni le won kaka nabi baba o ejo kejo to ba gbo polo mi o di dandan ko gbo ojo iku eni ro ku ro e la to kedele igbe oro aso ni le won ipira nbo lodo re lugu olohun ye lepe izokunrin izobirin ni ba ngba re se ki ni ba ngba re se pe gbewu re baboju eyin afe ipefele gbun ipere nbo lodo re lugu olohun oya ipere nbo lodo re lugu isakunrin isobirin nígbà gbẹrẹ sí pé ewu rẹ bá bójú ẹyin aká ìpínlẹ lè pé ìpínlẹ mọ ọlọdọ rẹ. Isakunrin isobirin nígbà gbẹrẹ sí pé ewu rẹ bá bójú ẹyin aká ìpínlẹ lè pé. Iwọ lolo kan rẹ lugu olohun. Iwọ lolo kan rẹ lugu olohun. Adaduwa lori ahan elepe niko. Adaduwa lori waye elepe lẹyin. Mo n fọlá ọkùnrin mo fà ná bí sẹpẹ. Iwọ lolo kan rẹ lugu olohun. Ìpèrè mọ́ ọlọ́dọ̀ rẹ̀ lógún ọlọ́run. Ìpèrè mọ́ ọlọ́dọ̀ rẹ̀ lógún ọlọ́run. Ìsọkùnrin ìsọbìnrin ni bá ń gbà rẹ̀ ṣe é pè. Mo rẹ̀ bá wò ju ẹ̀yin àwọn ìpèsè lè pé. Ìpèrè mọ́ ọlọ́dọ̀ rẹ̀ lógún ọlọ́run. Èmi ni mo bí wàláì, èmi ni mo bí kọ́mọ lọ́bẹ̀. Èmi ni mo bí wàláì, èmi ni mo bí kọ́mọ ní bàdára, àbí ìṣèyọrọ ni. Èmi ni mo bí ọjọ́ ti lọ ọmọ mi kọ́ wàláì mi ọmọ ọmọ ti fagbo. Ọmọ mi kọ́ ọ wàláì mi ọmọ rí. Olórí ikú ọmọ tára ẹsẹ̀ pé fún ọmọ ti fagbo. Ọmọ ti mutí. Ọmọ jàgede jàgan. Ọmọ àyàdá yọ̀bẹ. Ọmọ àlẹ́ ti ìbọn. Ọmọ agbèrúurí. Ọmọ ti ń dá dẹ́rú. Ọmọ ti ń dá dúró. Ọmọ rédèrédè. Ọmọ jágbajàgba. Ọmọ kánwó kánwó. Yé olóyìnbó ọmọ tára ẹsẹ̀ pé fún. Ha ọ̀dà náà ìyá mi ni wàláì òun ló bí mi ìyá dáadáa. Ìyá mi ni wàláì òun ló bí mi olóyìnbó ìyá tára ẹsẹ̀ pé fún. Ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláì mi ọmọ. Ìyá mi ṣe pé. Ìyá mi kọ́ wàláì mi ọmọ rí. Olóyìnbó ìyá tára ẹsẹ̀ pé fún. Ìyá mi. Ìyá àjẹ́. Ìyá mi. Ègidì lọ́sàn-án. Ìyá mi. Ó bá dalẹ̀ àdẹ́yẹ. Ìyá mi. Ìyá túlé túlé. Ìyá mi. Ìyá ò tún gbàgede.
elepe iya mi kan omo elepe iya mi kan omo elepe.